So if you are still there and you have testimony, but you are one better Larry, Ejeka Lozi Akpa Ibeye, one interview, an opportunity will be given unto you to share your testimony. Oruko mi ni Unai Sabimbola lati Ipaja. Mo dupe lowo Olorun nitori pe omo mi lo si bise ni Tuesday. O bo le iyabo ma wo ko oyinbo. Oko oyinbo to wo. Oko awon jagun labi lo wo. Na ba ru lo ba lo bo le ni Maryland. Owo to wa lowo e won gba. Won gba ATM card na. Won le ni to test e boyo wo sikunu account abi ko si. To ma fi mo. Mo sa dupe lowo Olorun won ba mi se lese. Mo tun ri nkan mi layo atalafia. Jesu o se o. Atẹ́wọ̀n ìdẹ̀dá fún Jésù tó ṣe nínú ayé màmá wa o. Amen. Àmọ́ mi appreciating God on Tuesday that God spared the life of one of the children from kidnappers. Orúkọ mi ni Bọ́sẹ̀ Olóòtú láti Tírẹ̀ Ṣọ́ọ̀ṣì. Ní ìjọ àárọ̀ àná nǹkan bíi 6 o'clock, aṣá prayers a máa ń ṣe àdánwò aṣá ìtẹ̀lé afẹ́ challenges kan. 3 minutes after gbàdúrà ase itself ẹni tó dúró kò tó dúró gbòdì mú kò wà ní inú pálọ ní àzádé 10 o'clock bọ́lọ́n ṣe àṣìṣe ìròyìn ayọ̀ ó wá yá mi lẹ́nu pé aṣẹ́ bọ́lọ́n ṣe ń dáhùn àdúrà níbi tá à sí ẹ̀ lérò sí mo níṣẹ́ mi darí àwọn ìbò yin olúwa lógo jésù ṣe o mo darí pẹ́ lọ́wọ́ ọlọ́run pé ojoojúmọ́ ọlọ́run mú mi dàgbà sí nínú ẹ̀mí lójoojúmọ́ mú yin olúwa lógo jésù ṣe o. Amen. Our mom is God that God gave answer to her prayer, that what she least expected, a good news, came in after a few prayer points they said in the family, and also appreciate God that God granted her growth spiritually. Praise the Lord. Mo dupe lowo oko mi Ajinife Tola. Mo dupe lati Ikola Alumobi. Mo dupe lowo Olorun fun ori oke pe o n sise ami ati ise iyanu. Ori fifo ni o ga ju ori fifo ni sugbon mi alayo ina mo n lo t'Olorun fi ba mu kuro inu ese mi mejeji bayi yo dabi pe ko block si eri mi keji ni pe mo wa ri omi ori bi omi okun sugbon bi omi agbara lo se ri mo wa wa nu e mo wa wi pe wo Olorun bo mo se fe jade mo se ri omo kan wa ye omo eyin okan mi jade mo dupe lowo Olorun ba n pe Jesu o se le meta. Amen. Our mommy is appreciating God, testifying to what God is using the prayer was to do in her life, that he had this evil headache that often reoccur, but through the use of the prayer water and pains in the joint, that God used the prayer water to heal her perfectly. And also in her dream, she saw herself in a moldy, floody water. To God be the glory, he does not know how to get out of it, but God used a particular person to rescue her in her dream. God shall stand for your rescue in Jesus' name. Praise the Lord! Our Lord is good. Oruko mi ni Saronke Abiodun. Mo yin Oluwa logo fun nkan to Oluwa se ninu aye mi. Ninu aye one of our sister te pe t'Olorun ma nlo mi fun. Mo dupe lo Olorun wipe iyawo OPC ni oko Muslim ni ko gba Jesu gbọ ko te like e. But Olorun o prove are ninu aye arabirin na ni aro yi tori pe preparation lo ma fi n bi omo. Amo o wa ji mi ni daji iro to koko yaja. E wo omo ti mu mi o mo ni pe Jesu o se. Omi to wa lowo mi ya fun mo ni e ma mu e fi tamba si oju ara yin bo se lo niyan Oluwa so fun pe kin tete jide bi laaro yi wi pe ohun fe sise agbara ninu aye arabirin na Olorun de jeri ara nigba tawon dadi wa to sha this prayer won wa so wi pe ka sha ma rerin wi pe tori pe Oluwa ti so arabirin na layo nigba ti fun iya lenu Olorun nigba ta ma fi pari ti ma fi bota bi ko le se wole niyan wi pe ohun ti bimo ni ayo ati alafia ti o si wala ko sogo operation omo wa laye iya wa laye. Praise the Lord. Amen. Oluwa yi dara die. Ninu aye mi ati yin yo ma dara si. Our mom is appreciating God for God did in the life of a wife of an OPC man. Oftentimes, that goes to serial operation to deliver children. But this time around, with the encounter with the woman, through the use of the prayer water, the woman delivered safely this morning. Without operation,
without tears, without problems, she delivers safely. I pray every of our pregnant ones shall deliver safely in Jesus' name. Thank you, Jesus. Oruko mi ni Biola lati Kolambi. Mo gbe Olorun ga bi pe Olorun fi odun kan kun ikan na omo mi. Ikeji ni pe nibi ti oko mi tin sise aso amo to se miss eni e ti si owo ni 65,000 owo adijo Sunday mo ni wo Olorun anu ni ko fi wari o mo kunle sori ota mo gbadu ngba to ma fi di Tuesday o de gbe aso yen wa fun wa mo yin Oluwa logo nitori pe osu eri ni Olorun po osu yi oba to se ni osu gbese fun wa ogo ni fowuko Oluwa. Amen. Our mommies appreciate God that God added yet the year of one of the children. You also appreciate God that there was a particular missing cloth in the workplace of the husband, which cost 65,000 naira. And but to God be the glory, she came onto this altar, she prayed to the Lord on this mountain, and God recovered the lost item. Every lost good items in your life shall be recovered this morning in the name of Jesus. Amen. Praise the Lord. My name is Egmade Adewale from Barua. I want to appreciate the name of the Lord for what he did over my work. What could have cost me my job or what could have put me in problem at my place of work, God turned it to testimony for me. Praise the Lord. Amen. Won dupe l'Olorun fun itulu ashe na ya won pe ohun te ko ti le won kuro ni bi ise tabi ohun te ko di gbese ko di wahala le si won l'Olorun. Ọlọ́run sọ di ẹ̀rí fún àwọn níbi iṣẹ́ àwọn. Praise the Lord! Praise the living Jesus! Orúkọ mi ni Christiana Emmanuel, mo ń gbé ní Closer By. Mo dúpẹ́ fún nǹkan tọ́lọ́run ṣe nu ayé mi, èmi ò tiẹ̀ ká sí mi ò rántí mọ́. So ìgbà táwọn pray ní òru táwa sùn, mo kàn rí pé mo bẹ̀rẹ̀ sí ní give testimony. Mo ní jẹ́ ń lọ dúpẹ́ nǹkan tọ́lọ́run fẹ́ kí n ṣe lélẹ̀. So ẹ̀rí ọpẹ́ mi ó kún sọ́nà mẹ́ta. Àkọ́kọ́, mo strong nígbà kan, mo ní kinní kan ń dùn mí bí ẹgbẹ́ ọrùn mi báyìí. So ó wú bọ̀ nípa àánú Ọlọ́run, Ọlọ́run wò mí sàn. Then the second one, mo dúpẹ́ lórí ọmọ mi kan, ọba tí ò jẹ́ kí n sọkún, tí ò jẹ́ kí ìmọ̀takú ṣe lórí ẹ̀. Ọlọ́run wo ọmọ yẹn sàn, ó bá ìmọ̀ ọ̀tá jẹ́. Praise the living Jesus. Then the thirdly, mo dúpẹ́ lórí àbúrò mi kan, òun àti ọkọ ẹ̀ wọ́n ní issue. So ó ṣáà ó kù díẹ̀ kó fi ilé ẹ̀ sílẹ̀. Bọ̀ nípa ìtọ́ni orí òkè yìí, Ọlọ́run gba gbogbo àwọn ẹ̀kọ́ ta ti ń kọ́. So èlítù tí mo mọ̀ àṣà pẹ̀lú dáre wa, Ọlọ́run dẹ̀ gbàkóso, ó wà láyọ̀ àti àlàáfíà, ilé ẹ̀ Jésù ìjọba. Praise the living Jesus. Amen. Our mom is appreciating God for what God did in her life. One, he appreciated God that he saw a self-sharing testimony, that he had this particular swelling on her neck for some time. To God be the glory. God heal her of this. Secondly, God did not allow her to mourn over a child. And lastly, that God restored the family of his sibling through the teachings and the ordinances on this mountain, that God restored this family that ought to have been destroyed. Praise the Lord! Praise the living Jesus! Oruko mi ni Mrs. Akinlola lati Ipaja. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní Friday tó kọjá lọ́hùn-ún. Ọlọ́run fi ọdún kan kún ọdún àwọn bàbá wa yẹn ọkọ mi. Ní Friday tó tẹ̀lé, Ọlọ́run ti fi ọdún kan kún ọdún tèmi náà. Ní àyàtà àlàáfíà wà láyà wà láàyè. Ọlọ́run ò jẹ́ kó gbégbẹ̀gbé tọ̀ lórí ẹ̀mí àti bàbá wa. Àdẹrù àrùkà fáwọn ọmọ wa. Ọlọ́run ṣe ìyanu nínú ìdílé wa. Ẹ bá mi sọ pé Jésù ò ṣe o. Amen. The same month, weeks after, God added years to the years of this her mom and her husband. She said God that God gave her good health, both herself and the husband. Praise the Lord. My name is Oyegunle Olubukola from Agege. I want to appreciate the name of God upon my life for what God has done. Oba ti o je koju ko ti mi laarin ebi. Praise the Lord. Amen. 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 Our mom is appreciating God that God did not allow her to be put to shame. Praise the Lord. Eba mi Oluwa logo. Eba mi Olorun ori oke yi logo. Eba mi yin Olorun Prophet Matthew Kendi Omolewa logo. Mo dupe lowo Olorun, oruko mi ni arabirin Olayinka, mo n gbe ni ilu Ipaja. Mo dupe lowo Olorun ori oke yi, Olorun ti o je ki awon eyan laaro yi ki awa ma kimi ku ibanuje.
mo yan Olorun logo lori oke yi pe ileri re to se ni ori oke yi pe o wa si imuse ninu aye mi ni ana omo mi ka lo si Eko o lo ra nkankan so the last month to ku to ye ko wode yana paja won leru enikan lo ku pe pelu eru to gbe lo ko ni gba o sa duro o wo mi igba to nbo ori ton plan in bridge yen bo se ba moto yen ti agbare eje nsan be ni yen e ba mi Jesu logo ba de se leyin to na na niyan eyin dara dara amen lori awon omo lori oko lori ebi re oni so kun o a o si ni shofo our mommy appreciating God that God preserved the life of one of the children yesterday that I ought to have taken a particular bus last chance but that last chance is a death chance but God be the glory God preserved the life of this child through the load she was the child was carrying so she need to board the next bus by the time she got to the terminal bridge she met the bus that she ought to have taken had accident and blood has been gushing out God had not allowed her to be part of this terrible incident God will preserve our children in the name of Jesus praise the Lord oruko mi ni sister Folashade Oluwa Setan mo wa lati ilu Ikolambi mo wa dupe lowo Olorun lori sister mi kan ti I invite wa sinu program yi awon oni ore ofe lati wa laaro yi ohun lati Olorun se ninu aye won ni ose ti o koja ni ose to koja nigba ti daddy so pe kan ma se nkan ti won o le se won ti ni fibroid for many years so there for more than 20 years won si sa gbogbo pa sugbon ko si ore ofe won ni bi daddy so pe ka ma se nkan ta won o le se pa awon kan fowo ti enu awon poluwa gbogbo kan to wa nu inu Oluwa ba mi ti jade Oluwa ba mi ti jade bi pe igba ta won wa dele pe ore akoko to lohun se ninu aya awon pe awon o ki lori ofe lati sun losan pe but ni ojo yen awon sun for good 4 hours laarin orun yen bi pe Olorun wa fi han pe awon wa ninu program again bi pe daddy so pe ka ma ko Jesus o se pe Jesus o se ta won se yen awon ti enu awon yen bi pe bi nkan kan se jade buru si ese awon niyan bi pe awon tight awon wa hold kini yen bi pe but awon sha remove tight yen pe bi kini yen se jabo sile le ni po to bi gan bi pe o ba bere ni kere bo yen kere pa to ma di kekere bi ko kon wa di akeke ni bi pe bi akeke yen bo se wa fo lo niyan o mu dupe lowo Olorun pe ogun ojo pipe Oluwa ba mi se ninu aye arabirin yen praise the Lord Olorun yin gan ma de to bi o to bi die pe pato to da fun amen ju be lo ni o se ninu aye yin amo mi se sharing testimony on behalf of a sister that have fibroid over 20 years fibroid that every effort has been futile but to God be the glory last week the sister was in the program when her daddy say do what you have not been able to do before he was trying to press the tummy by the time he go back home he doesn't have this privilege to take a nap but on that day he took nap for 4 hours after these 4 hours during the process he saw herself in the dream that the particular thing fell from her while saying thank you Jesus in the dream and when he got to see it was a fibroid and the fibroid reduced to a scorpion and from scorpion the fibroid flew away and so shall the problem of your life fly and never return in Jesus name praise the Lord praise the living Jesus oruko mi ni Mercy Ayodele mo gbe olorun ga fun lati ilu adiyan ogun state mo gbe olorun ga fun wanu ti mo ri gba ni last week daddy mention case about backache o wa so severe te pe pelu size ma fi dide ti ma ti jokoju o ma ro mi ti ma ti duro ju problem sugbon mo gbe olorun ga wi pe backache yen o di awati ninu aye mi praise the Lord ni ojo saturday ta wa si open heaven ibi kan wa to ye pe o ye ki n wo moto o ye ki n fese ni bet mo wo moto tori pe ki n le tete de conductor yen ko mo ri be na o jina si ra won ko mo mi ri mo ti fun lowo moto gba ti ma bole lo ba tun owo yen si mi pada o wa jo mi loju pe miracle le en ti o mo mi ri to je conductor won agbere for that matter so mo gbe olorun gan yan kan le wi pe yen o n se testimony na be to mi is a testimony mo tun gbe olorun ga lojo sunday ti mo tun wa ta ma pari service olorun tun lu enikan fun mi to bless my life and so miraculous and so timely praise the Lord mo tun gbe olorun ga lojo tuesday again ti mo tun wa fun workers meeting gba ti ma fi ma lole lati ibi bai dele won san wo moto mi ni praise the Lord amen olorun kan ni abo mo ba ti mo gbojule opa bida
bẹ́ẹ̀ ni yóò rí inú ayé wa. Àmọ́mí sufficient God for all God did in our life. You have seen God that favor here and there on Tuesday, on Thursday, on Sunday, that God favor her. God used people for her. And also, our case was mentioned on Thursday. He has this severe back pain that he could not sit for long, he could not stand for long, and it's always pain. But that Thursday, when our case was mentioned, the pain disappeared, and she could not see it again, and she's sharing her testimony. Praise the Lord. Praise Master Jesus. My name is Esther Adebingbe from Abeson Estate. I want to thank God for all he has done for me. For some weeks, I've been ill. I've been on my admission. They always tell me my BP is always high, so high that they won't, even the day they wanted to admit me, I told them I personally walked down here. They said, no, it's not right. So they admitted me. They did everything. So at the end of the day, they discharged me. Last week, Tuesday, I did some tests. Last week, Tuesday, I went for the result. Everything was perfected. And also, I wanted to give thanks to God that there's been a case I've been into for long. But God settled it this month. And also, God added a year to my year on Saturday. Praise the Lord. Amen. Eri mi maju ti yin lo. Le like mi. Amen. Arábìnrin adúpẹ́ lọ́lọ́run fún Tula Shona. Ayé àwọn pé àwọn ṣàìsàn ṣùgbọ́n lọ́run wà wọ́n sàn. Nígbà táwọn padà lọ ṣe àwọn àyẹ̀wò, wọ́n rí wípé àìsàn ti lọ. Wọ́n dúpẹ́ lọ́lọ́run pé ẹjọ́ kan tí wọ́n ní láti bí ọdún díẹ̀ sẹ́yìn, Ọlọ́run yanjú ẹjọ́ yìí fún wọn, àti èyí tó dàbí rẹ̀ wípé Ọlọ́run fi ọdún ayọ̀ kún ọdún ayé àwọn. A writer is also appreciating God for God did in the life of the writer, appreciating God for provision, for protection, and for guidance. He also appreciate God that God used the grandchildren in the school, the grandchildren attend, to favor every other children in their school. And lastly, he's appreciating God for divine protection. What do you call a lot of people to funny book bono? Lati soju rere si ilewe ta awon omo awon wonyi nlo oluwa lo won lati je oju rere ninu ilewe yi won si dupe pe oluwa pese fa won lona to ya awon lenu mo mo oluwa ti sore ninu aye re as he done something spectacular for you. Why not stand up on your feet, pick a particular lovely song, give it a thought, think very well, think deep, sing that song to Jesus for what he has done, for the great and mighty things he's going to do this morning. Sing a beautiful song to the Lord. Ẹ jẹ́ akọrin tó dùn sọ́lọ́run o fún ire ìyanu tó ti ṣe nínú ayé wa. In Jesus' name we pray. Mi lóni kaka nínú ore tí Jésù ṣe láyé mi. Mi lóni kaaro nínú ore tí bàbá ṣe. Wípé ore rẹ máa pọ̀, ojú yan ni ogun lọ. Mi lóni kaka o, àfi ká ṣá máa dúpẹ́. Ó pọ̀ o, ore rẹ máa pọ̀, ojú yan ni lọ. Mẹ́lọ́nì kàrò àfi ká ṣá máa dúpẹ́. Praise the living Jesus. Ta lè rí kan báyìí. Who is next to share a beautiful and wonderful testimony? Who next? Ta lè rí kan, èmi ni. Oyin biribiribiri ọkàn mi o. Oyin biribiribiri ọkàn mi o. Oyi biri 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 kan mi o, àánú Olúwa oyi kan lé mi. Amen. All these testimonies we have heard. Gbogbo àwọn ẹ̀rí tá a ti gbọ́ wọ̀nyí. Is it because they can pray better? Ǹjẹ́ torí pé wọ́n lè gbàdúrà jù wá lọ níbí? Is it because they are holier? Ǹjẹ́ torí pé wọ́n jẹ́ ẹni mímọ́ bí? Oyi biri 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 kan mi o. Oyi biri biri kan lé mi. Àánú Olúwa. Oyi biri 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 o kan mi o. Àánú Olúwa. Oyi kan mi o. Oyi biri. Oyi biri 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 kan mi o. Oyi o. Oyi biri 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 o
kale mi biri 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 o ka mi o anu oluwa oye ka mi o. Father, we thank you very much. We are grateful unto you today. We have heard beautiful things, marvelous things that you have done in the life of these your children. And today we say thank you, Jesus. Our Father, as a point of contact to every one of us here today, I pray, Lord, we will have testimonies in Jesus' name. What you have done in the life of these people, one after the other, will be replicated in every lives, every families in Jesus' name. This month is a month of testimony. I pray, Lord, whatever we hinder our testimony, whatever we deny us of our testimony this month, the Lord will rebuke them in our lives in Jesus' name. Even today, testimony galore. In the name of Jesus. Father, we thank you. As we continue, continue with us. Thank you, Lord, because I know you have answered. In Jesus' name, I pray. Amen. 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 Jesus' name. Praise the Lord. We listen to our wonderful twin sisters now. Thank you, Jesus. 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 My life is a testimony in Jesus' name. My life is a testimony in Jesus' name. Oh, ayo lo su yi je fun mi osu igbega o osu aseyori mi ni ko so we banu je ti o de mi lona osu igbega nla lo su yi je fun mi iwo nko osu ayo lo su yi je fun mi sile mi osu igbega o osu igbega nla osu ase ori mi o ti wu ko ri o so we ban je ti o de mi lona osu igbega nla lo su yi je fun mi ani osu ayo lo su yi je fun mi osu igbega o osu aseyori mi ni ko so we banu je ti o de mi lona osu igbega nla lo su yi je fun mi so ti re osu ayo lo su yi je fun mi osu igbega o osu aseyori mi ko so we banu je ti o de mi lona osu igbega nla lo su yi je fun mi. Oṣù ta odò òmìnira ta ọbọ lọ́wọ́ ogun èṣù. Oṣù ta ó gbàgbé gbogbo ìbọjú wa. Oṣù ìgbéga ńlá lóṣù yìí láyé wa. Oṣù ìgbéga oṣù ayọ̀ lóṣù yìí jẹ́ fún mi. Oṣù ìgbéga o oṣù ìgbéga ńlá oṣù aṣeyọrí mi gbogbo ọ̀nà pátápátá o sọ ìbànújẹ́ tí o dé mi lọ́nà oṣù ìgbéga ńlá lóṣù yìí jẹ́ fún mi. Thank you.
jajabo loshi aye se atara koni gbegede na mi o wo mi rorun de ile yi le ri mi pelo iranlowo asi anu oluwa osu igbega nla loshu yi laye mi ose baba osu ayo osu ayo loshu se fun mi ti lete mi tara mi osu igbega o gbogbo ona patapata osu ase yari mi a ko so we banuje ti o de mi lona osu igbega nla loshu yi Oshu ayo ye Oshu ayo Loshu yi je fun mi Emi tara mi Oshu igbega o Oshu igbega nla Oshu aseyori mi Gbogbo ikorita Osawe ibanuje Kokoro de mi lona Oshu igbega nla Loshu yi je fun mi Ah Oshu igbega nla Oshu yi je fun mi tilẹtilẹ mi Oshu igbega nla Oshu yi je fun mi ti gbogbo iko lọ patapata Oshu igbega nla Oshu yi je fun mi eyita ti gba loju oro Oshu igbega nla loju aye Oshu yi je fun mi eyita fẹtọ gba lọ Oshu igbega nla eyita fẹtọ gba je fun mi Oshu igbega nla gbogbo ọ̀nà pátápátá oṣù igbega nla oṣù àtọ̀mọ́ oṣù jẹ́ fún mi oṣù igbega nla oṣù igbega nla oṣù ọ̀rọ̀ oṣù jẹ́ fún mi oṣù igbega nla oṣù igbega nla oṣù jẹ́ fún mi. Amen. Praise the Lord. Hallelujah. Let's bow our head for prayer. Ẹ jẹ́ kí a tẹ orí wa ba fún àdúrà. Father, in Jesus' name. Amen. Lord, we exalt you, Lord, we lift you high. For what you have been doing in our midst since the commencement of this program, we say, Lord, receive our thanks in Jesus' name. Amen. We pray, O Lord, as we are about to listen to your word, O Lord. Because the Bible says the entrance of your word giveth light and it giveth understanding to the simple. Let your word illuminate our life in Jesus' name. Amen. And let our understanding be opened in the name of Jesus. Amen. So that at the end, our life will receive a turnaround in Jesus' name. Amen. And our Father, you are going to use more unction to function for your Lord release upon him in Jesus' Amen. Name. Thank you, Lord, because you have answered. In Jesus' name I pray. Amen. Praise the Lord. Hallelujah. Amen. Amen. But for the benefit of the visitors and the newcomers, God has spoken good for us for concerning this very month. Ọlọ́run ti sọ rere fún wa nípa ti oṣù yìí. He has promised that he has dedicated at least the whole of this month of March as a month of marching on. Pé ọní pé Ọlọ́run fúnra rẹ̀ ó ti sọ fún wa ní ti oṣù yìí ó sì ti ya oṣù yìí sọ́tọ̀ fún wa gẹ́gẹ́ bí oṣù ìtẹ̀síwájú. That we will surely move forward. Pé ní dandan a ó tẹ̀síwájú. Not only that. Iṣẹ́ yìí nìkan. He said. Ó wí pé. He has promised that this month he will surely fill our mouth with testimony. Pé nínú oṣù yìí bákan náà òun yóò fi ẹ̀rí kún ẹnu wa. Wonderful and fascinating testimony concerning his goodness in our life, in our family, in our ministry, in our work, in every facet of our life. Àwọn àgbàyanu ẹ̀rí ńlá àwọn ẹ̀rí tó lámìlanka pé òun yóò fi kún ẹnu wa ní gbogbo ọ̀sẹ̀ wa nínú ìdílé.
ilé wa ni nínú okòwò wa ni nínú iṣẹ́ wa ni nínú iṣẹ́ ìránṣẹ́ wa àti ní gbogbo ọ̀nà ayé wa pátá. And he wants us to cooperate with him. Ó sì fẹ́ kí a fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú òun. That is to believe this promise. Ìyẹn ni pé láti gbàgbọ́ nínú ìlérí yìí. And as we work on it. Bákan náà kí a sì ṣiṣẹ́ lé lórí. And he is not a man that will lie, neither the son of man that will repent. When he promised, he will surely fulfill, and when he speak, he will surely make do. Kì í sì ṣe ènìyàn tí a fi purọ́, kì í ṣe ọmọ ènìyàn tí a fi ṣèké. Ní ìgbà tí òun bá sọ̀rọ̀, a sì máa mú ṣe. No power or darkness can hinder what he has spoken concerning us. Kò sí agbára òkùnkùn kan tó lè dènà ohun tó ti sọ nípa ti ayé wa. And no power of darkness can hinder what he has spoken concerning us. Kò sì sí agbára òkùnkùn kan tó lè dènà rẹ̀ ìyẹn nípa ohun tó sọ nípa ti ayé wa. The only thing that can hinder this promise is if you don't believe. Ohun kan ṣoṣo tó lè dènà ìlérí náà ni wípé tí ìwọ fúnra rẹ ò bá gbàgbọ́. And that is, you are the only one who can hinder yourself. No power of darkness can hinder this. Ìyẹn ni pé ìwọ fúnra rẹ gan ló lè dènà ara rẹ, kò sí agbára òkùnkùn kan tó lè dènà rẹ. If at all you are here for the first time this morning. Tó bá tilẹ̀ jẹ́ pé bóyá o wà níbí ìbà ìfẹ́ ìgbà àkọ́kọ́ ní òwúrọ̀ yìí. Just believe. Kò gbọ́dọ̀ gbàgbọ́. That this is the word of the Lord. Pé èyí ni ọ̀rọ̀ Olúwa. And his word is yea and amen. Ọ̀rọ̀ rẹ̀ àmì àbẹ́ẹ̀ sì ni pẹ̀lú. Nothing can hinder this. Kò sí ohunkóhun tó lè dènà èyí. Concerning this morning. Ní ti òwúrọ̀ yìí. He said. Ó wí pé. He will do wonders. Òun yóò ṣe àwọn ìyanu. Do you believe? Ǹjẹ́ o gbàgbọ́? Before we go into prayer session. Kí a tó lọ nínú àdúrà. Let's quickly go to the Bible. Jẹ́ kí a lọ sínú Bíbélì. Because he specifically led me concerning what he has wrote in his word for today's service. Torí pé ní pàtó ó darí mi sí ibi ohun tí ó ní fún wa ní ti ìpàdé ti ọjọ́ òní nínú ọ̀rọ̀ rẹ̀. And he will confirm it with signs and wonders in our presence this morning. Yóò sì fìdí rẹ̀ múlẹ̀ pẹ̀lú iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu níwájú wa ní òwúrọ̀ yìí. Let's quickly to the word of God. Jẹ́ kí a lọ ka nínú ọ̀rọ̀ Ọlọ́run. Open your Bible with me to the Acts of Apostles chapter 5. Ṣí Bíbélì rẹ pẹ̀lú mi sínú ìwé iṣẹ́ àwọn apostelì orí karùn-ún. The Acts of Apostles chapter 5. Iṣẹ́ àwọn apostelì orí karùn-ún. And we'll read from verse 14. Mọ̀ ká láti ẹsẹ̀ kẹrìnlá. I hope you are there. Ǹjẹ́ ti ṣí débẹ̀? Acts of Apostles chapter 5. And we read from verse 14. Iṣẹ́ àwọn apostelì orí karùn-ún ká ẹsẹ̀ kẹrìnlá. And believers were the more added to the Lord, multitudes both of men and women, in so much that they brought forth the sick into the streets and laid them on beds and couches, that at the least the shadow of Peter passing by might overshadow some of them. Verse 16. There came also a multitude out of the cities round about into Jerusalem, bringing sick forth, and them which were vexed with unclean spirits, and they were healed every one. That is verse 14 through 16. Láti ẹsẹ̀ kẹrìnlá sí ẹsẹ̀ kẹrìndínlógún, a sì yan àwọn tí ó gba Olúwa gbọ́ kún wọn sí i, àti ọkùnrin àti obìnrin, tó bẹ́ẹ̀ tí wọ́n gbé àwọn abirùn jáde sí ìgboro, tí wọ́n tẹ́ wọn sí orí àkété àti ohun ìbírọ̀gbọ̀kù, pé bí Pétérù bá ń kọjá kí òjìji rẹ̀ tilẹ̀ lè ṣíji bo òmíràn nínú wọn. Ẹsẹ̀ kẹrìndínlógún. Ọ̀pọ̀ ènìyàn sì kó ara wọn jọ láti àwọn ìlú tí ó yí Jerusalem ká. Wọ́n mú àwọn abirùn wá àti àwọn tí ara kan fún ẹ̀mí àìmọ́, a sì ṣe dídá ara olúkúlùkù wọn. Amen. Àmì. Let's go back to that verse 15 again. Jẹ́ ká lọ sí ẹsẹ̀ kẹrìndínlógún. In so much that they brought forth the sick into the streets
and lay them on beds and couches, that at the least the shadow of Peter passing by might overshadow some of them. So bẹ́ẹ̀ tí wọ́n gbé àwọn abirùn jáde sí ìgboro tí wọ́n tẹ́ wọn sí orí àkété àti ohun ìbírọ̀ gbọ̀kù pé bí pétérù bá ń kọjá kí òjìji rẹ̀ tilẹ̀ lè ṣíji bo òmíràn nínú wọn. Amen. Àní. Because of time. Nítorí àkókò. We understand that the disciples of Jesus Christ. Àní òye pé àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristì. As the Lord Jesus Christ has promised them that they should wait upon him in Jerusalem, waiting for the promise of the Father. And what's the promise of the Father? He promised them to visit them with the power of the Holy Ghost. After 10 days, the Lord visited them and fulfilled his promise. Lẹ́yìn ọjọ́ mẹ́wàá, Olúwa bẹ̀ wọ́n wò, ó sì mú ìlérí rẹ̀ ṣẹ. And they were filled with Holy Ghost and power. Wọ́n sì kún fún ẹ̀mí mímọ́ àti agbára. They were filled with the Holy Spirit and fire. Wọ́n kún fún ẹ̀mí mímọ́ àti iná. And they become another men, because there were men and women, about 120 of them, men and women, including the mother of the Lord Jesus Christ. Torí pé wọ́n jẹ́ ọkùnrin àti obìnrin ni wọ́n jọ wà níbẹ̀, wọ́n jẹ́ ọgọ́fà ènìyàn. She did not give excuses as we to give excuses to this. After all, Jesus Christ is my son. Why should he be saying something and I pray to follow? If he has a promise for me, then he come and meet me at home. I'm his mother. She didn't do such a thing. She humbled herself and followed the scriptural method by waiting upon the promise of the Father at the upper room, and they were mightily visited. They were filled with the Holy Spirit and fire, and they become another men and women entirely. They were not the same again. Má rí pé màmá Jésù Kristì kò máa ṣàwárí wípé ṣe bára mi ló ti jáde ṣe bẹ́ẹ̀ mi nìyá rẹ̀. Tí wọ́n bá fẹ́ bẹ̀ mí wò pẹ̀lú ìlérí yìí kọ́ máa bọ̀ wá bá mi nínú ilé, kò ṣe bẹ́ẹ̀ rárá, ṣùgbọ́n rí wípé ó rí ara rẹ̀ sílẹ̀ pẹ̀lú àwọn tó kù, wọ́n sì wà ní yàrá òkè fún ọjọ́ mẹ́wàá yìí, tí ẹ̀mí mímọ́ sì bẹ̀ wọ́n wò, tí wọ́n sì kún fún agbára ẹ̀mí mímọ́. And you can have this in the Acts of Hope 2, chapter 1, likewise chapter 2, chapter 3, chapter 4, and this is the 5th chapter. A lè rí eléyìí nínú ìwé ìṣẹ́ àwọn apostoli orí kìíní, orí kejì, kẹta, kẹrin, ẹsẹ̀, orí karùn-ún ni a wà yìí. In that chapter 4. Ní orí kẹrin yìí. They want to coerce them. They were being threatened. Say, who are you speaking the name of this man? This is somebody who is a criminal. Is this and that? We don't want anybody to mention that name. Ṣe ni wọ́n dúnkokò mọ́ àwọn ọmọ ẹ̀yìn wípé kí ló dé tẹ fi ń sọ̀rọ̀ lórúkọ ẹni yìí? Ọ̀daràn ni báyìí ló ṣe jẹ́, báyìí ló ṣe rí, a ò fẹ́ kẹ dárúkọ yìí mọ́. But they damn the consequence, they keep on about, and not only that, they prayed, the power of God came upon them in the mighty way again, and the Bible recorded that the place where they was waiting, where they prayed, they was shaking, and they were filled with the power of Holy Ghost than before. A rí pé wọn kò wo ìdúkòkò yìí, ṣùgbọ́n wọ́n tẹ̀síwájú. Bíbélì wípé wọ́n gba àdúrà, iye ara ibi tí wọ́n ti ń gba àdúrà yìí, ó mì tìtì, agbára ẹ̀mí mọ́ tún bà lé wọn. And in this 5th chapter. Ní orí yìí. Special work of miracle rods. Àkànṣe iṣẹ́ ìyanu ṣẹlẹ̀. To the extent that those who want to lie against, who want to receive blessing with manipulation, they were exposed. And the judgment of God came, and two, a husband and a wife, Ananias and his wife were exposed, not only exposed, they were judged. That is, they were the Holy Spirit struck them to death, and they were buried. And the Bible says the church feared. Say, hey, this was what has happened, and many people came. What are they came for? To come hear the word of God and also receive miracles.
to bege to je pe ise iyanu ati ise mi sele to bege to je pe awon eniyan to je pe won fe fi iwa yi nike iwa yi da yi da fi gba ibokun ti won darapo pelu won emi mimo tu asere won idajo si tele lese kese to je pe emi mimo fura re o kolu won iyen ni oko ati aya won ye a si bi pe leyin igba ti nkan won yi sele awon eniyan won ri eru si ba won to mu ki opolopo eniyan ko darapo pelu won won si wa won gbo oro olorun ti iyanu si sele. The secret there is, àṣírí tó wà níbẹ̀ náà ni, wherever the spirit of God moves, èbèkébé sí ẹ̀mí mímọ́ bá ti ń rìn, you cannot afford to be careless. O lè ṣe aláìní, o lè wùwà ìbìkítà níbẹ̀. There can be no manipulation. Níbẹ̀ kò lè sí àyídáyídá. The reason why people commit sin in the house of God today and get away with it is that, ìdí tí àwọn ènìyàn fi ń dẹ́ṣẹ̀ nínú ilé ọlọ́run lónìí tí wọ́n sì mú jẹ ni pé, the fear of God have been thrown to the dogs. Ìbẹ̀rù Olúwa ó tí wọ́n ti sọnù. No more preaching of holiness. Kò sí ìwà ìwàásù lórí ìwà mímọ́ mọ́. No more emphasis on righteous living. Kò sí àtẹnumọ́ lórí ìgbé ayé òdodo. And God will always remind me, Ọlọ́run sì máa ń rán mi létí, my son, pé ọmọ mi, any church, ìjọkíjọ, any ministry, iṣẹ́ ìránṣẹ́ kíṣẹ́ ìránṣẹ́, that fail to lay emphasis on righteous living, holiness, he doesn't regard such a ministry or such a church as his own. Ìdí tó bá kùnà láti máa tẹnu mọ́ ìgbé ayé ìwà mímọ́ àti ìgbé ayé òdodo pé irú iṣẹ́ ìránṣẹ́ bẹ́ẹ̀ àbí ìjọ bẹ́ẹ̀ òun ò rí gẹ́gẹ́ bí ìjọ. When emphasis on some miracle, emphasis on material prosperity, emphasis on vain things, no emphasis on salvation, repentance, righteous living, holiness, God told me that he doesn't regard such a church as his own or such a ministry as his own. But how many of us do believe this? But that is the scriptural truth. Èyí Olúwa máa ń tẹnumọ́ fún mi wípé ìjọ tó jẹ́ pé àtẹnumọ́ wọn náà ni wípé bí àwọn bí wọn yóò ṣe máa ní ọrọ̀ lórí nǹkan ti ayé nìkan, lórí ìbùkún nìkan, tó jẹ́ pé wọn kò tẹnumọ́ ìwà mímọ́ àbí ìgbé ayé òdodo pé òun ò rírú ìjọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìjọ tàbí iṣẹ́ ìránṣẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́ ìránṣẹ́. Ṣùgbọ́n èyí jẹ́ òtítọ́ bíbélì pọ̀nbélé, o lè má gbàgbọ́. And that is why some people will come here, they will say, this message is too hard, who can bear it? Is this deeper life? No, I cannot continue to come in. And they will draw back. But you have come, you have heard it, and the Holy Spirit will witness against you on that day that you heard the truth, yet you hardened your heart against it. Ìdí ni sẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tó bá wá sí bíbẹ̀ wá sọ pé ọ̀rọ̀ yìí ti le jù, ṣé deeper life ni bíbà yìí ni? Àwọn kò lè gbà á, ṣùgbọ́n o ti wá ná, o ti gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ̀mí mímọ́ yóò sì takò ọ́ ní ọjọ́ ìkẹyìn. But in this passage of scripture, ṣùgbọ́n ní ẹsẹ̀ ọ̀rọ̀ bíbélì yìí, they allow fear of God to rule, to reign. Wọ́n gba ìbẹ̀rù Ọlọ́run láàyè láti jọba. There is preaching of repentance from sin, and salvation, holiness, and righteousness. What happened? The Holy Spirit was able to move, and special work of miracles started to rot, to the extent that the shadow of Peter started to rot, special work of miracles. Wọ́n fi ààyè gba ìwàásù nípa ti ìrònúpìwàdà àti sí ìgbàlá ọkàn níbẹ̀. Lẹ́yìn tí wọ́n ṣe eléyìí, wọ́n gba ẹ̀mí Ọlọ́run láàyè nípasẹ̀ rẹ̀. Iṣẹ́ ìyanu sì bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nípasẹ̀ òjijì Pétérù. And the emphasis is, àtẹnumọ́ náà ni pé, through the shadow of Peter, nípasẹ̀ òjijì Pétérù, miracle wrought, iṣẹ́ ìyanu ṣẹlẹ̀. And I want to tell us, mo sì fẹ́ sọ fún wa, you want me to tell us, ó fẹ́ kí n sọ fún wa, that the same thing can happen today, pé bákan náà irú rẹ̀ lè ṣẹlẹ̀ lónìí, and today, lónìí, it will happen, yóò sì ṣẹlẹ̀. I say today it will happen in our midst. Amen. Mo wí pé lónìí yóò ṣẹlẹ̀ ní àárín wa. We will pray. A ó gbàdúrà. And miracle will rot. Ìyanu yóò sì ṣẹlẹ̀. All you need to do is to believe. Ohun tí o nílò láti ṣe ni pé kí o gbàgbọ́. The Bible says in Luke chapter 1 verse 37, saying, with God nothing shall be impossible. Ìbéèrè sọ nínú ìwé Luke orí kìíní ẹsẹ̀ kẹtàdínlógójì wípé pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ni ṣíṣe. With God, pẹ̀lú Ọlọ́run, nothing
shall be impossible. Ohun gbogbo ni sise. Do you believe? Ǹjẹ́ o gbàgbọ́ bí? That the miracle that happened in that chapter can still happen today in our midst. Ṣé o gbàgbọ́ pé ìyanu tó ṣẹlẹ̀ ní orí tí a kà yìí ó tún lè ṣẹlẹ̀ ní àárín wa? Rise on your feet. Dìde lórí ẹsẹ̀ rẹ. You want to confess your sin. Ìfẹ́ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ. Say, Lord. Pé Olúwa. This is what I have done. Ohun tí mo ti ṣe rèé. Whatever you must have done. Ohunkóhun tí a bá ti ṣe. That will hinder your miracle today. Tí yóò dènà ìyanu rẹ lónìí. I beseech mercy of God, don't harden your heart. Don't be too wise, say that no, the pastor will not know, the Holy Spirit will not know. No, just confess everything and ready. You must be ready to give your life to Christ and also to repent for very no sin in your life. Jọ̀wọ́ mo fẹ́ kí o ṣetán láti jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ yìí tí o mọ̀ nínú ayé rẹ, kí o sì ronú padà kúrò nínú rẹ̀. Má ṣe máa lérò pé bóyá olùṣàgùtàn kankan kò mọ nǹkan tí o ṣe, tàbí pé bóyá o lè fara rẹ pamọ́. The Holy Spirit is here. Ẹ̀mí mímọ́ wà níbí. It will expose you. Yóò tú ẹ fó. But we are not here to embarrass anybody. Ṣùgbọ́n o wà níbí láti dojú ti ẹnikẹ́ni. God is not. He doesn't want to embarrass anybody. Ọlọ́run fẹ́ dojú ti ẹnikẹ́ni. Rather. Kàkà bẹ́ẹ̀. He wants you to confess every known sin in your life and repent from it. Mo fẹ́ kí o jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ yìí tí o mọ̀ nínú ayé rẹ, kí o sì ronú padà kúrò nínú rẹ̀. The minute you do that. Kété tí o bá ṣe yìí. I can assure you of your miracle. Mo lè fi dá ọ lójú ìyanu rẹ. Go before the Lord right now. Lọ níwájú Olúwa báyìí. The Bible says. Bíbélì wí pé. He that confesses sin shall not prosper, but he that confesses and forsakes shall receive mercy. Ẹnikẹ́ni tó bá bọ ẹṣẹ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere, ṣùgbọ́n ẹni tí ó bá jẹ́wọ́ rẹ̀ tí ó sì kọ̀ sílẹ̀ yóò rí àánú gbà. That is Proverbs chapter 28 verse 13. Ìyẹn ni ìwé òwe orí kejìdínní ọgbọ̀n ẹsẹ̀ kẹtàlá. Don't cover yourself when God has not covered you. Má ṣe bo ara rẹ ní ìgbà tí Olúwa ò bọ̀. We have fornicators in our midst. A ní àwọn alágbèrè láàrin wa. We have those that are committing abortion in our midst. A ní àwọn tí ó ṣẹ́yún láàrin wa. Even somebody committed abortion recently, not quite long. Ẹni kan ṣẹ́yún láìpẹ́ yìí. We have manipulators in our midst, 419. A ní àwọn alọ́nilọ́wọ́gbà láàrin wa. You better confess every nose in your life. O jẹ́ jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tó mọ̀ nínú ayé rẹ. Don't harden your heart against God. Má ṣe sí àyà rẹ lé sí Ọlọ́run. As Ananias and Sapphira did. Gẹ́gẹ́ bí Ananias àti Sapphira ṣe ṣe. They did it and they regret it eternally. Wọ́n ṣe é ṣùgbọ́n wọ́n kábàámọ̀ ní ayérayé. The Holy Spirit exposed them. Ẹ̀mí mímọ́ ó tún wọn fó. They were rebuked and judged. Wọ́n bá wọn wí, ó sì gbàdájọ́. And they regret eternally. Wọ́n sì kábàámọ̀ ní ayérayé. This also happened in that Apostle chapter 5. Èyí ṣẹlẹ̀ nínú iṣẹ́ àwọn apostle orí karùn-ún yìí. But thank God today is not a day of judgment. Àṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé òní kìí ṣe ọjọ́ ìdájọ́. It's a day of grace. Ó jẹ́ ọjọ́ orí ọ̀fẹ́. Make up your mind, confess every known sin in your life and repent. Pinnu ní ọkàn rẹ kí o sì jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tó mọ̀ nínú ayé rẹ, kí o sì ronú pìwàdà. Repentance means to turn against that sin, to turn against that sin. Ìrònú pìwàdà túmọ̀ sí wípé kí o kú ẹ̀yìn sí ẹ̀ṣẹ̀ ni. Are you ready? Ǹjẹ́ o ṣe tán? Turn away from that sin. Kú ẹ̀yìn rẹ sí ẹ̀ṣẹ̀ ni. Tell him, say, Lord, this is my sin. Sọ fún pé Olúwa ẹ̀ṣẹ̀ mi rèé. I am a thief. I am a fornicator. I'm a fornicator. Alágbèrè mi. But today I've made up my mind. Ṣùgbọ́n lónìí mo pinnu ní ọkàn mi. To give my life unto you. Láti fi ọkàn mi fún ọ. And turn away from this sin. Mo sì yí kúrò nínú ẹ̀ṣẹ̀ yìí. Orúkọ Siri kò sóko bí ṣídì. I beseech mercy of God, don't harden your heart against this warning. Jọ̀wọ́ mo fi ìyọnu Ọlọ́run bẹ̀ ọ́, má ṣe sí àyà rẹ lé sí ọ̀rọ̀ yìí. Because he loves you. Torí pé ó fẹ́ràn rẹ. He loves you so much. Ó fẹ́ràn rẹ lọ́pọ̀lọpọ̀. Yes, make up your mind. Pinnu ní ọkàn rẹ. We have fornicators in our midst. We have fornicators in our midst. A ní àwọn alágbèrè láàrin wa. Don't harden your heart against this warning. Má ṣe sí àyà rẹ lé sí ọ̀rọ̀ yìí. Make up your mind. Pinnu ní ọkàn rẹ. Make up your mind. Pinnu ní ọkàn rẹ. Ra kurka siri ko soko bi shida. In Jesus' name we pray. Amen. As many as are ready. Iye àwọn tó ṣetán.
to turn away from their sin. Láti yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. And to give their life to Christ. Kí wọ́n sì fi ayé wọn fún Kristi. Wherever you are. Ìbékèbé tí ó bá wà. Put up your hand, we want to pray together. Mọ́wọ́ rẹ sókè, àjọ fẹ́ gbàdúrà. Want to pray together. Àjọ fẹ́ gbàdúrà. Don't harden your heart against the voice of God. Má ṣe sí àyà rẹ le sí ọ̀rọ̀ lánàá. Today is a day of repentance. Òní jẹ́ ọjọ́ ìrònú pìwàdà. Make up your mind. Pinnu ní ọkàn rẹ. For your own good. In Jesus' name we pray. Amen. You repeat after me. Ẹ ó máa sọ tẹ̀lé mi. Search me, O God. Wádìí mi, Olúwa. And know my heart. Kí o sì mọ ọkàn mi. Try me, O Lord. Dán mi wò, Olúwa. And know my thought. Kí o sì mọ èrò inú mi. And see if there be any wicked way in me. Kí o sì wò bóyá ọ̀nà búburú wà nínú mi. And lead me in the way everlasting. Kí o sì tọ́ mi ní ọ̀nà ayérayé. You have confessed all the sins you have been committing to the Lord. Ìjáwọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tó ń dá fún Olúwa. And I believe you have been forgiven. Mo sì gbàgbọ́ pé a ti dáríjì ọ́. But the only thing is, don't go back to them. Má ṣe padà sínú rẹ̀ mọ́. And it shall be well with you. Amen. Father, in the name of Jesus, we thank you very much today. We thank you, we adore your name for this opportunity and privilege given unto us today to come before you. To open our heart unto you, that you should search our heart, because you are the one that knows everything. That you should try us, even in our thought, Father, and we believe you have done so. And today we are here. Lord in heaven, I pray all the sins we have confessed today, Lord, in your mercy, pardon, forgive in Jesus' name. Amen. Heavenly Father, I pray, Lord God Almighty, we say, pardon and forgive us in Jesus' name. Amen. The grace, the power to go and sin no more. Give and grant unto us in Jesus' name. Amen. As you have pardoned us now, Lord, let our names be written in your book, O Lord, in Jesus' name. Amen. And today, accept us as your sons and daughters in Jesus' name. Amen. And henceforth, the bread, the food, the blessings meant for children, they will be ours in Jesus' name. Amen. Father, we thank you because we know you have answered us. In Jesus' name, I pray. Amen. Amen. For the benefit of those who are just joining us, we have examined after Acts chapter 4, chapter 5, verses 14 to 16. À ń wo pé ìgbésí nínú ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé ìṣẹ́ àwọn apọ́sẹ́lẹ̀ orí karùn-ún láti ẹsẹ̀ kẹrìnlá títí dé ẹsẹ̀ kejì kẹrìndínlógún. And our emphasis on that verse 15. Ṣùgbọ́n àtẹnumọ́ wa wà ní oní ẹsẹ̀ karùndínlógún. In so much that they brought forth the sick into the streets and laid them on beds and couches, that at least the shadow of Peter passing by might overshadow some of them. Tó bẹ́ẹ̀ tí wọ́n gbé àwọn abirùn jáde sí ìgboro, tí wọ́n tẹ́ wọn sí orí àkété àti ohun ìbírọ̀gbọ̀kù, pé bí Pétérù bá ń kọjá, kí òjìji rẹ̀ tilẹ̀ lè ṣíji bo òmíràn nínú wọn. And the theme is, the paddle of Peter brought miracles. Àkórí ọ̀rọ̀ náà ló wé pé òjìji Pétérù ó ṣiṣẹ́ ìyanu. And right now, nísinsìnyí, my shadow will also bring a miracle to your life. Amen. Òjìji àwọn bàbá wa yóò mú ìyanu wá sínú ayé rẹ. He said, I should minister. Wọ́n wí pé kí n ṣiṣẹ́ ìránṣẹ́. As Apostle Peter ministered that passage of scripture. Gẹ́gẹ́ bí Apostle Peter ṣe ṣiṣẹ́ ìránṣẹ́ nínú ibi tí a kà yé.
except you don't believe. Àyàfi tí o bá gbàgbọ́. And I can assure you. Mo sì lè fi dá ọ lójú. You will receive your own miracle this morning. Ó gba ìyanu tìrẹ ní òwúrọ̀ yìí. Do you believe? Ìjọ gbàgbọ́. Aha. Benny. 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 Miracles are being wrought in our life right now. Iṣẹ́ ìyanu ṣẹlẹ̀ nínú ayé wa báyìí. Miracles are being wrought in our midst right now. Iṣẹ́ ìyanu ṣẹlẹ̀ ní àárẹ̀ wa. Except you don't believe. Àyàfi tí o bá gbàgbọ́. Aha. Aha. Benny. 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 Yes, yes. Benny. Benny. Yes, yes. Benny. Benny. Whatever you could not even begin to do right now. Ohunkóhun tó lè ṣe tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí. Anything you could not even begin to do right now. Ohunkóhun tó lè ṣe tẹ́lẹ̀. Anything at all. Anything at all. Anything at all. Ohunkóhun tí kò bá jẹ́. Ohunkóhun tí kò bá jẹ́. Anything at all. Ohunkóhun tí kò bá jẹ́. Aha. Benny. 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 Anything you could not begin to do right now. Ohunkóhun tó lè ṣe tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí. That sickness must disappear. Àìsàn gbòòrá. That demon must leave. Ẹ̀mí òkùnkùn ni ó gbọ́dọ̀ lọ. Deliverance is taking place right now. Ìtúsílẹ̀ ṣẹlẹ̀ báyìí. Special welcome, miracle have been wrought in our midst, in our life right now. Àkànṣe iṣẹ́ ìyanu ṣẹlẹ̀ nínú ayé wa ti láàrin wa. I say special welcome, miracle have been wrought in our midst, in our life right now. Mo wí pé àkànṣe iṣẹ́ ìyanu ṣẹlẹ̀ ní àárín wa àti nínú ayé wa. Oh yes.
Bene. Demons are coming out right now. Awọn emi okunkun jade. Demons are coming out right now. Awọn emi okunkun jade. Demons are coming out of our life right now. Awọn emi okunkun jade na aye wa bayi. Great deliverance is taking place right now. Itusile la nsele. Special work of miracles being wrought right now. Akosese ya no nsele bayi. Aha. Bene. Aha. Bene. Aha. Bene. Aha. Bene. Aha. Bene. Well, I say whatever you could not do, begin to do it right now. Believe and do it, do it. Uh-huh. Yes. Bene. Yes, yes. Bene, bene. Yes, yes, yes. Bene, bene. Yes, yes. Bene, bene. Yeah, yes. Bene. Yes. Bene. Demons are coming out right now. Awọn emi okunkun jade. Demons are coming right now. Awọn emi okunkun jade. Demons are coming out right now. Awọn emi okunkun jade. I said demons are coming out. Awọn emi okunkun jade. Demons are coming out right now. Awọn emi okunkun jade. Great deliverance is taking place. Iṣẹ́ ìyanu ń ṣẹlẹ̀. Great deliverance is taking place. Ìtúsílẹ̀ ńlá ń ṣẹlẹ̀. Great deliverance. Ìtúsílẹ̀ ńlá. Ibi. Ìwòsàn. Iṣẹ́ àmì. Wonders. Àti iṣẹ́ ìyanu. Miracle. Ìyanu. Aha. Bẹ́ẹ̀ni. Thank you Jesus. Jésù ṣe. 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 Aha. Bẹ́ẹ̀ni. Aha. Bẹ́ẹ̀ni. Aha. Bẹ́ẹ̀ni. Oh yes. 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 Oh bẹ́ẹ̀ni. Yes. Bẹ́ẹ̀ni. Oh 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 yes. Bẹ́ẹ̀ni. Great deliverance are taking place. Ìtúsílẹ̀ láti ṣẹlẹ̀. I say great deliverance are taking place. Mo wí pé ìtúsílẹ̀ láti ṣẹlẹ̀. Miracles are fraught in our lives. Iṣẹ́ ìyanu ti ṣẹlẹ̀ nínú ayé wa. Miracles are fraught in our lives. Iṣẹ́ ìyanu ti ṣẹlẹ̀ nínú ayé wa. Bẹ́ẹ̀ni. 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 Oh yes. Bẹ́ẹ̀ni. If you have received your own miracle. Tó bá ti gba ìyanu ti rẹ. Please no manipulation. Jọ̀wọ́ kò sí àyídáyidà. I perceive myself God, no manipulation. Mo fi ìyanu Ọlọ́run bẹ̀ ọ́, kò sí ìwà àyídáyidà. No pretend. Má ṣe díbọ́n. Yes. Bẹ́ẹ̀ni. Just rush to the front right now. Sáré síwájú. No pretend, no pretend. Má sáré síwájú, má ṣe díbọ́n. Yes. Thank you Jesus. Jésù ṣe. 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 Aha. Aha. Bẹ́ẹ̀ni. Aha. Bẹ́ẹ̀ni. Aha. Bẹ́ẹ̀ni. Yes, yes. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Yes, yes. Bẹ́ẹ̀ni. Yes, yes. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Yes, yes. Bẹ́ẹ̀ni. Aha. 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 Bẹ́ẹ̀ni. He is telling me that he has done more than this. That he has done more than this. Ó sọ fún mi pé òun ṣe jù báyìí lọ. He is telling me that he has done more than this. Ó sọ fún mi pé òun ṣe jù báyìí lọ. But they don't believe. Ṣùgbọ́n ẹ ò gbàgbọ́. They want to watch it next week or next month. Where has he come back or not? Ẹlòmíràn ṣì fẹ́ wo di oṣù tó ń bọ̀ bóyá tún padà wá. They don't believe. Wọ́n ò gbàgbọ́. It's a pity. It's a pity. Mo ṣe ní láàánú. Porca seco, porca sairicata. Erica, porca taracata. Oh, pacairica, porca sidaba. Erica, porca sairico sucubu. Oh, pa. Amen. Amen. Now. Nesinsin. Through my shadow. Nípasẹ̀ òjijì mi. You will receive greater miracle again. Ẹ ó gba ìyanu ńlá sí i.
Amen. Amen. Some people àwọn kan are eager to receive baptism of Holy Ghost. Wọ́n ń pò gbẹ láti gba ìrìbọmísí ẹ̀mí mímọ́. They want to be filled with the Holy Ghost. Wọ́n fẹ́ kún fún ẹ̀mí mímọ́. Right now, nísinsìnyí, I will not pray. Mi ò ní gbàdúrà. Something will happen in our midst. Nǹkan kan yóò ṣẹlẹ̀ ní àárín wa. Bẹ́ẹ̀ni. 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 Amen. Amen. Open your eyes. La oju re. If you fail to receive fire now, it means I'm not a man of God. Tó bá kùnà láti gba iná ó túmọ̀ sí pé mi kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run. God told me. Ọlọ́run sọ fún mi. That my appearance. Pé ìfarahàn mi. My presence. Ìwà ìfarahàn mi. We bring that special work of miracle in the life of people. Pé yóò ṣiṣẹ́ àkànṣeṣẹ́ ìyanu nínú ayé àwọn ènìyàn. And you will see what God will do in our midst right now. Wọ́n sì rò Tolúwa yóò ṣe ní àárín wa nísinsìnyí. Bẹ́ẹ̀ni. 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 Oh yes, oh yes. Oh yes, oh yes. Oh yes. Bẹ́ẹ̀ni. Oh yes. Oh yeah. Bẹ́ẹ̀ni. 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 Amen. Amen. Open your eyes. La oju re. Fire will come into our midst right now. Iná yóò wọ àárín wa báyìí. Fire, Holy Ghost.
inú ẹ̀mí mímọ́. We come die to our meat right now. Yóò wá sáré wa báyìí. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Amen. Amen. They want to give some people special mantle right now. Wọ́n fẹ́ fún àwọn kan ní àkànṣe amúre. He want to give some people special mantle right now. Wọ́n fẹ́ fún àwọn kan ní àkànṣe amúre báyìí. Special mantle. Àkànṣe amúre. Mantle of power. Amúre agbára. Mantle of fire. Amúre iná. And their life shall not be the same again. Ayé wọn ò sì ní rí bákan náà mọ́. Their ministry shall not be the same again. Iṣẹ́ ìránṣẹ́ wọn ò ní rí bákan náà mọ́. Every facet of life will receive a turnaround. Ìgbà gbogbo ọ̀nà ayé wọn yóò gba ìyípadà. Bẹ́ẹ̀ ni. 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 Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Amen. Àní. Listen, listen, listen. Tẹ́tí. Somebody blaspheming the Holy Spirit. Ẹnìkan ó sọ̀rọ̀ òdì sí ẹ̀mí mímọ́. This cannot be Holy Spirit. Eléyìí ò lè jẹ́ ẹ̀mí mímọ́. Before you leave this place. Kí o tó fi bíbà yìí sílẹ̀. Please repent. Jọ̀wọ́ ronú pìwàdà. Because we don't want anybody to die a sudden death. Tá a fẹ́ kí ẹnikẹ́ni kó kú kú òjijì. It's a sin against the Holy Spirit. Ó jẹ́ ẹ̀ṣẹ̀ tí ó burú jẹ́ iṣẹ́ mi mímọ́. So better repent. Ó jẹ́ ẹ̀ṣẹ̀ tí ó burú. I will quote the first four verses of Acts of Apostles chapter 2. Máa ka ẹsẹ̀ mẹ́rin àkọ́kọ́ nínú ìṣẹ́ àwọn apọ́sẹ́lẹ̀ orí kejì. I will recite it. Máa ka. When I recite it. Ní ìgbà tí mo bá ka. If the power of Holy Ghost fail to fall on us. Tí agbára mo bá kùnà láti bàlẹ́ wa. It means I'm a false prophet. Ó túmọ̀ sí pé mo jẹ́ wòlíì èké. Anywhere you see me say you are a false prophet, I know you. Ibikíbi tí o bá tiri mi sanwó sí mi pé wòlíì èké ni ọmọ mọ̀. When the day of Pentecost was fully come, they were all with one accord in one place. And suddenly there came a sound from heaven, as of a rushing mighty wind, and it filled the house where they were sitting. And they appeared unto them, clothing tongue like a fire, and said unto them, and they were all filled with Holy Ghost, and began to speak other tongues, and the Spirit gave them utterance. Benny. Benny. Bẹ́ẹ̀ni. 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 Bẹ́ẹ̀ni.
Benny. Aha. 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 Benny. Amen. Amen. He has given you some gifts. He has given you some gifts. You must keep it. Don't be careless with it. Live a holy life. All that I've told you, he's telling me that all that his servant has told you, you should keep it. It's for your own good. No excuse. Hey, my husband said that I should do so. If it is small, that just... Ah! Which means you are saying bye-bye to that gift. It's you a are waving to that gift. Bye-bye. There are some people here. Àwọn kan wà níbí. God has given them a special ministry. Ọlọ́run ti fún wọn ní àkànṣe iṣẹ́ ìránṣẹ́. As long as you are ready to preach and to teach holiness. Níwọ̀n ìgbà tí wọ́n bá ṣe tán láti wàásù ìwà mímọ́. To live, to preach, to teach holiness. Ìyẹn ni pé láti gbégbé ayé ìwà mímọ́ láti wàásù ìwà mímọ́ àti kọ́ni ní ìwà mímọ́. Something will happen in your life. Amen. That is the condition. Mommy, that is the condition. I have not prayed. Mi ò ní gbàdúrà. If God fail to give you this gift. Tí Ọlọ́run bá kùnà láti fún yín ní ẹ̀bùn yìí. It means I am a liar. Ó túmọ̀ sí pé òkùrọ́ ni mí. Aha! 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 Bẹ́ẹ̀ni! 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 Amen! Amen! Open your eyes. Ẹ la ojú yín. Aha. Bẹ́ẹ̀ni. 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 Amen. Ami. Raise up your two hands. Ká ọwọ́ rẹ méjèèjì sókè. Aha! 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 Orca Sirico Soko Bicidi. La Porcas. Amen. Amen. Miss Adenina. Just try to stand where I stood. Egbin, you like to draw speaking, but draw see.
Amen. Amen. Immediately you take this Bible, you will discover that you have become another woman entirely. Have this. Kale sinu aye wa ororo titu baba fifu wa Jesu saye wa di otun emi olorun bale gbogbo wa agbara orun so kale sinu aye wa ororo titu baba fifu wa Jesu, Jesu, saye wa di otun, wa mi si wa, wa kunu wa, wa gbe wa wo, wa mi si wa, wa kunu wa, wa gbe wa wo, agbara taye o le doju ko je ko wonu aye gbogbo wa lo. Ororo ton tude, ton chide, ton fo gbogbo ide patapata. Olorun jowo je ko ba le gbogbo wa lori. Emi Olorun ba le gbogbo wa. Agbara Orun so kale sinu aye wa. Ororo si tu baba fifu wa. Jesu, Jesu, saye wa di otu, wa mesi wa, wa benu wa, wa kunu aye wa, agbara taye o le doju ko, je ko wonu aye gbogbo wa lo, ororo ton tuide, ton jaide, ton fo gbogbo ide patapata. Olorun jowo je ko bale gbogbo wa lori gbatagbara olorun di li ojo penti ko si sai foju sono mari tori mori emi Agbara, Agbara, Oluwa, Oluwa, Agbara, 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 Oluwa, Agbara, Oluwa, Iwosi, Batisiwa, Ro Agbara re o. Oluwa ran agbara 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 oluwa agbara oluwa ran agbara oh
Have done great things in our life. Only what is showing on in our year. Wait. He has done great things in your life. Amen. Just take time to bless him. He has filled with himself. Amen. Do you believe? He has filled with himself. Huh? Thus says the Lord. Bye, Oluwari. My children. And your mommy. I have done wonders. Emi ti se yanu. I fill you with myself. Mo ti kun yin pelu ara mi. I have done wonders. Mo ti se opolopo yanu. Just believe. Be gbagbo. And bless me right now. Ki esi fi boko fun mi nisinsin. And you will know that I am the Lord. Ke esi mo pe mi ni Oluwa. I say get now. Ti ko yi pada. Bless him. E fi boko fun mi. Ora ka siri ko so ko mi si da. Ele que pure casere com sua comitida. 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 Ele que pure capore casere com sua comitida. Ele que pure casere com sua comitida. Ele que pure casere com sua comitida. Bless him. He has done wonders. The Lord has surprised us. We have received the great divine visitation. Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. In Jesus' name, we have given thanks. Amen. A louder amen. You tend to elect better, Lord, the loudest amen. Gbogbo eni to ti ri fowo kan emi mimo laaro yi. Gbogbo agbara re ni ko fi gbe ga pelu orin yi. To ba ti gbe ga daada. O ma gba asepe iwosan asepe itusile asepe ise iyanu asepe agbara gbogbo okan re ni ma je ko wo eni to wa legbe ko bo ti e mole ka bio kosio ka You are the God of heaven and earth. Oh, Kabio, Osi, Hey, Kabio, Osi, Let us see Kabio, Osi, Kabio, Osi. You are the God of heaven and earth.
to fi agbara sami loruko Jesu Christi lati oni lo agbara olorun ko ma po si laye re emi tumi ta sumiaka entatumia ekepo makasubia intali mukunda yaba emetumi kazatumia endalumi yenye kapa lati oni lo juti ateyiwa agba olorun ko ma po si laye ogo ni fun olorun leke iyanu ti gbogbo wa ti gba loruko jesu ko ni bo lowo wa as you are leaving this place in the name that's above every other names devils will see you and bow demons will bow before you in the name of Jesus glory be to God forever ẹ̀bùn tó ti jẹyọ láyé rẹ rí ẹ̀yin méjìlá tí ẹ lè ṣàmí irú ẹ̀bùn yẹn kó bẹ̀rẹ̀ sí ní jẹyọ láyé ogo ni fún ọlọ́run lókè ọ̀rọ̀ fún gbogbo ìyanu àárọ̀ yìí mo fẹ́ kí aleluya yẹn kó jáde dáadáa ogo lẹ́ẹ̀kan ṣoṣo sí parú ẹ̀ dáadáa ogóòlù fún ọlọ́run ní orúkọ jésù kristi olúwa wa let's clap for Jesus.